We thank you, everlasting Father, for another beautiful and wonderful Sunday morning, particularly the last Sunday of the month of July. You have been helping us since the lockdown in March. Your grace has been sufficient for us. Your power has been upholding us. We thank you very much. This morning, open your arms and bless us. Amen. Open our ears to understand. Amen. Let the word meet up with faith in us. Bless us abundantly. Amen. In Jesus' name we pray. Amen. I'm taking my text from Jeremiah chapter 20 verse 18. And I title it, Stop Complaining. I repeat, Stop Complaining. God knows all about you. Your regret will end. Stop complaining. God knows all about you. Your regret will end. Let's hear what Prophet Jeremiah was talking in the presence of God. Just verse 18, chapter 20 of the book of Jeremiah. No English. Why did I come out of the womb to see labor and sorrow, that my days should be consumed in sin? Ẹ̀ṣẹ̀ tí èmi fi jáde kúrò nínú ìyá mi láti rí ìrora àti òṣì àti láti parí ọjọ́ mi ní ìtìjú. Take it again in English. Why did I come out of the womb to see labor and sorrow, that my days should be consumed in sin? That was a man. Because he was facing difficulties and challenges. And the challenges was as if he's going to die. And these challenges came upon the prophet while he was carrying out his God-given mandate. If you take time to read the book of Jeremiah, you will be able to discover that only because he was declaring the good news, he was doing what God wanted him to do. He faced heavy challenges among the people. Even though God has told him before he began the ministry, the purpose of his coming to the world is to carry out this mandate. Just before his mother conceived him, God has said he had called him even before he was conceived. And when he now grew up, a time came that mandate had to be fulfilled. He didn't know this all the beginning of his life, but at a time God spoke to him that I've called you and I mandated you
to carry out my assignment. O wa to akoko kan l'Olorun wa so fun pe mo ti pe o mo ti yan o lati si ran o. God gave him briefly what he's going to what he was going to face. Olorun ko rora fun ni kekere ni won ba nkan ta ko. And he now began to face those challenges. O wa bere si ni koju ipenija o ni toto. He now appeared as if his world was full of sorrow. Wada be any pay full of so many challenges that you could not bear again. Ipinija to le ponran ti o le farada. A reader of the book of Jeremiah, you will see, because after this he was even sent into the dungeon. E ri pe leyin bi gan won tun du sinu koto ailomi. He wrote a book and they bound the whole book. O ko we won finan sun. He spoke the word that they were not going to Egypt. They bound him and they even took him down to Egypt. O soro na pe won ni lo sile pe won pada sile won wa di o challenge. God was following him to fulfill his mandate. Won ni gogo igba to nla ipe ni ga iko ja be l'Olorun duro ti lati ri. I'm talking to you this morning. Iwo ni mo ba soro laaro yi. Have a mandate to fulfill on earth. O ni ise kan lati se ninu aye. And you may not know it when you are bound. O ti le se se ko ma mo nigba ta bi. You have been walking around the world doing what you like. Boye o ko rin kakiri aye se yi to wo. But a time came, the gospel came across your way. Won wa to akoko kan ni. It is not a mistake that you are here this morning. Those of you that are listening to me for the first time, there is a mandate for you. Those of you that have been hearing me, you may not know. There is a mandate for you. A time comes that God says the mandate must be fulfilled. That was why the message of the gospel came across your way. You continue to think, why am I here? Why am I a gospeler? Why am I in this type of church at all? It's because God has something important for you to do. In other words, God does not want you to waste away in the world. My prayer is that you will not waste away in the world. You will not come to the world in vain. Yeah. I repeat, in Jesus' name, you won't waste away. Amen. So whatever you are passing through today, you might have been complaining like Jeremiah was complaining. Why did my parents give birth to me? Why am I here to see trouble? There is a purpose for it. That purpose is because you have a mandate. Like we normally say, particularly those of you that have been serving God, that you have been born again. We normally complain and we say, why me? Why did God allow this to happen to me? Who are you? Why me? Why is it my own problem that is so difficult like this? Why is it happening to me? Why is God treating me like this? I've been trying the best I can. I've been doing all I can do. And why is God facing me like this and allowing this to happen to me? Don't forget. 2 Corinthians chapter 5. I won't let it from few verses. You will be reading the rest at home. Verse 4. Amplified Bible translation will help me. But why we are still in this tent? All those who are being in this tent, yes. We groan. Under the burden. All of us that are in this world, carrying this physical flesh, we groan. Under his body, we groan. Everybody, we groan. You are reading. And sigh deeply. We sigh deeply. Weighed down. Depressed. Oppressed. Not that we want to put off the body. That's all right. You can take it in English. Yoruba, I'm sorry. Nitori awa tin be ninu ago yi kerora ni toto. Bẹni. Eru n pa wa. Bẹni. Ki se nitori ti awa fe je alaiwoso. You are burdened, you are oppressed, you are depressed, you are in sorrow. As long as you are carrying the human flesh. Niwon igba ti ago ara yi ba si wa nibe. It doesn't matter whether you are born again or you are not born again. Tumo si boye o ti e datun bi abi o datun bi o. Jesus has told us, even Paul the apostle told his disciples. In 1 Thessalonians chapter 3, verse 3, 4, 5. He said, we have told you before that you will have challenges. You are reading. 1 Thessalonians 3, 3, 3, 3.
Thessalonica kini ori keta lati ese keta si ka. Ya ma se mu enikeni ni enikeni yese nipa wahala won yi nitori eyin ti tara yin mo pe a ti yan wa sinu re. Underline that language. We are appointed to have challenges as a believer. A yan wa sinu ipenija gege bi onigba. Read it in English. That yes. No one of you should be disturbed. Don't be disturbed. And be guided. Yes. And led astray by these afflictions and difficulties. Yes. For you yourselves know that this is unavoidable in opposition. That is it. It is unavoidable. And must be recognized as our appointed Lord. That is the language. You must recognize that it is our appointed Lord. Oh, yeah, ko ti han si wa pe ba se yan mo wa niyan. Don't be disturbed. Ma je ko yo lenu. Don't be worried. Ma se ma se ara yo nu. Of our journey. Ara irin ajo wa ni. Don't grumble at all. Makun o. The Bible clears it clearly for us. Bibeli ti je ko ye wa. We must pass through that difficulty. Ani lati la ipenija. We must face those challenges. Ani lati la awon ipenija yi. So whatever challenges you are facing. Ipenija ki ipenija to ba nla. Jesus said, let not your heart be trouble. E ma se je ki okan yin ki o da. Why did he say so? He knew that we will pass through troubles and afflictions. O mo pe ipenija wa. He knew that we will come to a position that we will trouble. O mo pe a de ipo kan ti wahala de. The whole world is passing through this pandemic now and everybody is getting disturbed. Gbogbo aye nlanu wahala koja bayi onikaluku o yo onikaluku. It is becoming difficult for some people. Lati je won asoro fun awon miran. God has been feeding you. Sugbon Olorun tin toju wa. You know I told you last week you will never lie. Ba wa so lofe to koja pe oni se align ni we ko. You come out of this pandemic you will never lie. Wa jade kuro ninu wahala yi. Take heart, but we have challenges. Sugbon ipenija wa o. We have troubles. O le ni isoro. You will have troubles. A ni isoro. Let not it is your heart that is important. Okan wa lo se pataki. Not your heart be trouble. Sugbon e ma se je ki okan yin ki o daruru. On your children, let not your heart be troubled. Lori omo re, ma se je ki okan re ki o daruru. On your head, let not your heart be troubled. Lori eto ilera re, ma se je ki okan re ki o daruru. Let not your heart be troubled. Lori ebi re, ma se je ki okan re ki o daruru. On your promotion, let not your heart be troubled. Lori eto igbega re, even when you are persecuted, even when people are talking ill of you, nigba ta ba ti egbogun ti o ta won ni soro re buburu, ma se je ki okan re ki o daruru. What you don't expect is happening. It has to happen. Nigba ti o to lero ba nsele, oni lati appointed. It is our appointed Lord. Ohun ta ti yan mo wa ni gege bi olugbagbo. You know Jesus said he was telling the disciples, Jesus I've come to you. I'm going away. Your case in the world will be like a woman that is pregnant is about to give birth. You know, a pregnant woman doesn't have a difficulty until it's in labor. Won ni soro sugbon nigba ton ba nrobi ni wahala when they are in labor ton ba wa ninu irobi the difficulty comes wahala sele he said but take her take her oni sugbon e mokan o we burst into joy ayo le busi after childbirth leyin ibimo woman will celebrate obinrin awa ma yo in our land we give them congratulations awon eniyan awa ma bayo won ma ku ori we knew that they have passed through certain difficulties nitori pe won mo pe o ti la isoro to le kaja congratulate you awon eniyan ki o ku orire expect congratulations ma reti kini ku orire expect congratulations ma reti kini ku orire your challenges expect congratulations lori ipenija yi ma reti kini ku orire it is like a pregnant woman. O dabi obinrin to loyun ni. You just have to see them when they are in labor. E wa wo won nigba tan ba nro bi. You pity them if you are the husband. E sanu won to ba je won loko. You will almost decide that I won't talk this woman again. Wa fere le pinu pe iru re oni waye mo. One of my mentors. Ikan ninu awon ti mo wu orin irin ajo. Late Reverend S. G. Elton. Oruko re na da fun wa yin. They have only one child. I've said it in your presence. And the woman is in this town, is still in this town. The woman is between 80 and 90 now. When they gave birth to the woman as a child in this town in Elisha here, after the man saw the agony the wife passed through, Baba said he resolved enough. Olorun wa pinu re to to ge. I will allow you to go through these worries in your life again. Pe mi o ni je ko la iru isoro yi koja mo. When he did that, people were telling him because he grew as a young man, as a minister, people were telling him that supposing that child died, he said,
Your own child can die. My own child won't die. Only a woman in your house or that only if you know one so I pay. Oma yi toba wa kunka olo wa sa oma ti yi le kwo shu oma to wo le kwo. Baba has passed on in the 80s and the child is still around now. Wey baba yi ti kuni won odo opopolopo odun seyin omo o si wa laye bayi. The Bible into Igbira language. Omo binrin yi lo tumo bibeli si ede Igbira. Ijesha more than those of you that are born in Ijesha. O gbede Ijesha gan ju awon ton bi nile yi lo. So, but baba said, look, enough of that. Baba yi ni o to ge. You just have to see them in agony. Te ba ri won nibi to ro. Congratulations. Mo leyin irobi yi kini ko rire. You will be congratulated. Mo tun so aki oku orire. Don't complain. Siwaru. Don't complain. Siwaru ye. You have no regret. What you are calling regret now will turn to congratulations. Mo tun pe labamo bayi ikini ko rire lo ma ja si. Message I'm passing to you. Why? O ti mo n ba wa so ni idiwo. Number one that I'm going to treat today. Koko eyo ki ma wo laaro yi. God has dealt with the source of our troubles, our sorrows, and our shame. Olorun o ti gbogun ti orito orisun wahala wa orisun isoro decided to go to the source of our agony, the source of our worries, the source of our challenges and our troubles. Olorun mo lo si orisun wahala orisun isoro wa. I am bold to announce to you. Mo ni goya lati so fun wa lati ke agony will turn to congratulations in the name of Jesus. Se irora yi ikini ko rire la ke Jeremiah. Nínú ìwé Jeremiah chapter 22 orí kejìlélógún rẹ̀. I'm using the later part of verse 18. Abala tó kẹ́ Jeremiah chapter 20 verse 18 b is where I'm taking my key to that word. You can read the whole verse and I will get my message. Yes. Why did I ever come out of the womb to see trouble and sorrow? Yes. And to end my days in shame. Yes, you will never end your life in shame again. So the language there is that God has gone to the source of your shame. You will never end your life in shame. Say it now. I won't end my life in shame. I won't end my life in shame. What is shameful today will turn to glory. Say it out. What is shameful today will turn to glory. People will congratulate me. People will rejoice with me in the name of Jesus. In Jesus' name we pray. Can I go to 2 Kings chapter 2 and take it from Prophet Elisha? He got to a city. The city was fresh. The city was fine. There is bitterness. There is barrenness. There is sorrow. There are difficulties in the city. But looking at you specially, as I'm looking at you, all of you this morning, very fine, handsome men and women, beautiful women, and young youths that are going up, that are busting, that are just going up, everybody, you look fresh, but there are troubles. Sibe, there are challenges. There are difficulties. There are sicknesses. There are barrenness. Elisha said, the solution to this problem is the source. And he went to the source of the water. You know, water is so important to human beings. And he took salt. And he went to that source. He said, from today, this city is healed from barrenness. This city is delivered from difficulties and challenges and troubles. There will be no barrenness in this town again. There will be no barrenness in this town again. You are healed today. And I'm declaring today, in the name of Jesus, you are healed. Amen. In the name of Jesus, you are healed. Amen. In the name of Jesus, you are healed. Amen. Jesus went to the source. Jesus lo si orisun. In Lamentations, no ekun Jeremiah, because he took it upon himself. Tori pe o gba Jeremiah was talking of Christ.
We are quoted, they were talking of Christ who will come and go to the source. We sought. Sought. All corruptions. The purpose of sought is to disallow something from being corrupt. No more corruption. In the name of Jesus. In Lamentations chapter 1. Verse 12 and 13. You see the agony of Prophet Jeremiah. That was where what Jesus did. Yes, you are reading. Is it nothing to you? How you pass by? Yes. Look and see if there's any sorrow like my sorrow. That is the only man, a man of sorrow on the cross. A man of sorrow. He became a man of sorrow. To end your sorrow. You won't die in sorrow. Is there any sorrow like my sorrow? Yes. Which was sent out to me? Yes. With which the Lord has afflicted me in the day of his face and death. Textually, that was the affliction of God upon Jerusalem. Jerusalem become devastated and become ruins. And Jeremiah was agonizing and weeping and crying. Jeremiah brought this affliction to me. And by essential was talking, Christ will bear our affliction. It is God who brought affliction on Christ. He committed no sin. No harm was found in him. And yet, God afflicted him. In other words, God carry your affliction on him. So your affliction today will disappear. See your affliction on Christ. Look at the cause. That's why. Look at me, everybody. Is there anybody that is afflicted like my own? Is there anybody sorrowful like my own? If you look at me now, focus your attention on me now, I will end your sorrow. I will end your affliction. Jesus, I'm looking unto you. I rest on you. I rest on your sorrow. I rest on your affliction. I can't bear this affliction again. Go to my source this morning and let this barrenness stop. Let this sorrow stop. And I'm announcing, oh God, as many as are looking at you today, as many as are focusing on the Lord Jesus Christ today, the end of your sorrow, the end of your affliction in the name of Jesus, the end of your barrenness, the end of your sicknesses, the end of your depression, the end of your agony, I deliver you in the name of Jesus. Be freed in the name of Jesus. Because you bought it all. As many as I can focus on to you this morning. And can cry unto you that I can't bear this load again. Enough is enough. And I'm saying today, enough of this agony. Enough of this sorrow. Moti ba lori ki agbele buleru ibila mi o ni ru ibi mo baba mi o ni ru ibanuje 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 mi o ni
Amen. Amen. I have just some key things underneath. One, he bought it all. The source is the criminal spirit, or let me say, the source is man has fallen. The source is because man had fallen. And man will continue to make wrong choices. As he wants, no matter what any wrong choice you have chosen in life, that has brought affliction unto you, it is the choice of today that brings agony tomorrow. Let me take it, you can understand me. What you choose today, ohun ta yan loni, is not good, ti o ba da, will bring agony to you. Awa mu ikerora wa lojo ola. What we chose yesterday, ohun ta yan lana, we are carrying the result today. Abajade re la wa nba yi loni. We have sowed the seed of sorrow yesterday. We sowed the seed of sorrow yesterday. Agbin wa eso ijere lana. By the type of choice we made. Nipase ohun ta yan. For instance, it was the choice of Esau that brought difficulty on him. When he wanted a blessing, he was weeping, he couldn't get it. He chose because of his eyes, because of his flesh, because of his flesh desire. He was naturally hungry. Like you can be naturally hungry. There are three appetites in man. The appetite for physical food. Appetite for physical food. Appetite for things we are going to use. For material things that we are going to use. We call it appetite of covetousness. It's an appetite in everybody. We crave for things. Number three, appetite of sex. Appetite of sex. Every human being have that appetite. There is a time you will be hungry for sex. Both male and female. There is a time you will be hungry for food. There is time you will be hungry for things you are going to use. Those three appetites are in man. And if those three appetites are not properly managed, it can ruin us. Those appetites can help us to make wrong choices. And when we make that choice, it will bring trouble tomorrow. The strongest of those appetites is hunger. Hunger for food. If you become a Christian, and you are not able to master your stomach, you are done for. Adam and Eve fell because of inability to manage the appetite of hunger for food. Adam and Eve, won subu nitori pe won le bojuto ebi ti onje. Two things gather together. There was covetousness. And there was hunger for food. The woman saw the food. It was fascinating. That's covetousness. And there is the hunger for food. And she made a choice. The consequences of what the whole world is living today. You all remember Esau said, what is it? Is it important for me to have
to have an inheritance of my parents. Pé kí ni ogún ìbí jẹ́ sí mi. I am dying now. Mo ń kú lọ. I am dying now. Mo ń kú lọ lọ́wọ́. I am dying now. Mo ń kú lọ lọ́wọ́. What importance is an inheritance to me? Kí ni ogún ìbí jẹ́ sí mi? And he made that choice. Ó sì pinnu rẹ̀. And that was the end of Esau. Òpin ìrìnàjò rẹ̀ sí ni. When he wanted it, he couldn't gain it. Ìgbà tó wá fẹ́ gbà padà kò lè rí gbà. You could remember it was a choice. Ẹ rí pé ó yàn ni. It was a choice that Reuben made. Ẹ mọ̀ pé ṣe ni Reuben náà yàn. Reuben was hungry for sex. Reuben ebi ń pa fún ìbálòpọ̀. He could marry a young girl, no problem for him. Ó lè fẹ́ obìnrin kò séwu kò sí wàhálà. Why should he be hungry for the wife of the father? The father had not died. Ebi ìyàwó bàbá rẹ̀ ló wá ń pa. The father had not died. Bàbá sì wà láàyè síbẹ̀ o. If the father died, tí bàbá bá wú, naturally he has the right to take that woman. O lè fẹ́ obìnrin náà. But he couldn't bear it. Ṣùgbọ́n ara rẹ̀ ò gbà á mọ́. He couldn't bear it. Ara rẹ̀ ò gbà á mọ́. And when he went into that woman, ó sì lọ bá obìnrin yìí. And that was the end of Reuben. Ó sì pa ara rẹ̀ run. He lost his inheritance. Ó sọ ogún ìbí rẹ̀. You all know the Bible. Gbogbo wa la mọ Bíbélì. His position was given to Joseph. Joseph number 11. Ipò rẹ̀ la fún ẹni kọkànlá sí. And the father said, you will never exceed. Bàbá rẹ̀ sọ pé ó ní ga. You are bound to exceed, but a bí ọ gẹ́gẹ́ bí ẹni gíga ṣùgbọ́n ó ní ga. Because he made a wrong choice. Torí pé ó ṣì yàn. What am I talking this morning? Kí ni mò ń sọ láàárọ̀ yìí? All that is happening to us that is bringing causes is because of the choice, either the choice of your father, bóyá àwọn ohun tí àwọn bàbá wa ti yàn, àbí ohun tí ìyá wa yàn, or your own choice when you came to the world. The choice of your father, ohun tí àwọn bàbá wa yàn, the choice of your mother, ohun tí àwọn ìyá wa yàn, the choice of your husband, ohun tí ọkọ wa yàn, the choice of your wife. Ohun tí ìyàwó yàn. Some of you made wrong choices when you were young. Ọ̀pọ̀lọpọ̀ wa ṣìyàn nígbà tá a ti kéré. So many wrong choices. Àìmọye àṣìyàn. Man, we are falling and you will make wrong choices except you are born again. Nígbà níwọ̀n ìgbà téèyàn bá sì wà nínú ìṣubú, a ṣìyàn àfi téèyàn bá di àdébí. If you are born again and you allow the Bible, you allow the Holy Ghost, you won't make wrong choices. Ṣùgbọ́n tá a bá ti gba Bíbélì láàyè, tá a gba ìmọ̀ láàyè, a ní ṣìyàn. But if you close your ears to the Bible, ṣùgbọ́n tá a wá di etí wa sí Bíbélì, close your heart to instruction. Tá a fi ọkàn wa lè sí àwọn ìmọ̀ràn. Close your heart to counsel. Tá a fi ọkàn wa lè sí ìmọ̀ràn àwọn ènìyàn. You will make wrong choices. À á ṣìyàn. You remember, Rehoboam was wisely counseled. Rehoboam was wisely counseled. Wọ́n gbà á nímọ̀ràn ọlọ́gbọ́n. But he couldn't listen to that. Ṣùgbọ́n kò lè tẹ́tí. He chose the other way. Ó yan ọ̀nà mìíràn. And he reaped the result. Ó sì rí èrè rẹ̀. That man. Ènìyàn nìyẹn. So some of the complaints, it is witches and wizards. Ọ̀lọ́pọ̀lọpọ̀ ìgbà náà máa sọ pé àjẹ́ ni o ṣe. God does not put man under witches and wizards. Tá a bá ka Bíbélì, Ọlọ́run ò fi ènìyàn sí abẹ́ ojú àti àjẹ́. Demons will oppress, will continue to dominate you. Ǹjẹ́ a ti rí kà nínú Bíbélì pé àwọn ẹ̀mí òkú àwọn àjẹ́ kàbá lórí wa? The cursed man. Àfi ẹni ẹ̀gún nìkan. The cursed man. Ẹni ẹ̀gún nìkan. Will be under elemental forces. Àwọn láwà lábẹ́ agbára ìlú. But those who are bound of God, you will dominate over them. Ṣùgbọ́n àwọn ẹni tí a bí nípa ti Ọlọ́run wọn àjẹ́ gàbá lórí agbára agbára. When Israel fell and they made wrong choices, they chose idolatry and God said, go to the city of idols and I will send my enemy over you. Nígbà tí àwọn ọmọ Ísíráélì ṣubú, wọ́n wá yàn láti máa bọ̀ òrìṣà. Ọlọ́run ní kán kúkú máa lọ sí ìlú òrìṣà. And because of that, torí eléyìí, I will send some people to sort, some to affliction, àwọn tí ìjà fún ìjà, àwọn tí ìtọ́jú fún ìtọ́jú, àwọn tí ebi fún ebi, àwọn tí ìyàn ti fún ìyàn. Because they made wrong choices. Torí pé wọ́n ṣì yàn. Choose Christ today. Yan Jésù lónìí. And it will be well with you. A sì dára fún ọ. He's the only one that has gone to our source. Òun nìkan ni ẹni tó ti lọ sí orísun wa. And since Adam made a wrong choice. Láti ìgbà tí Adam ti ṣe ìyàn, gbogbo wa làá rántí. Cain follow suit. Káínì náà tẹ̀lé ìlànà rẹ̀. Cain even made a worse choice. Tiẹ̀ tún wá burú jù. And so bad. Ó burú jáì. It was so bad. Since then, number one, there is a criminal spirit in man. Ẹ̀mí ìpànìyàn, ẹ̀mí ọ̀daràn ti gbé ní ènìyàn. We are all criminals. Ọ̀daràn ní gbogbo wa. We were all criminals in Adam. Ọ̀daràn ní gbogbo wa nígbà kan nínú Adamu. And that is why Jesus died among criminals. Èrèdí ti Jésù ti fi kú sáàárín àwọn ọ̀daràn yìí. He went to the midst of criminals. All criminals, come round, come round. Ó lọ sáàárín àwọn ọ̀daràn, ó ní ẹ̀ máa bọ̀. Isaiah chapter 53 verse 12 said, he was numbered. Numbered. Ìwé ẹ̀sáyọ̀ orí kẹtàdínláàdọ́ta ẹ̀sẹ̀ kejìlá pé àkàámú àwọn ọ̀daràn. Among criminals. Àkàámú àwọn ọ̀daràn. He was not part of us. Kì í ṣara wa. He had no criminal spirit. Kò ní ẹ̀mí ọ̀daràn. But he was numbered among God. Ṣùgbọ́n àkàámú wa. And we see that fulfillment in Luke chapter 23 at the cross.
one criminal on the right hand, one criminal on the left hand. Ìwé ẹ̀sẹ̀ ayọ̀ orí kẹtàlélá àádọ́ta ọ̀daràn kan lọ́wọ́ ọ̀tún ìkejì lọ́wọ́ òsì rẹ̀. And we see that one of the criminals. Ìkan nínú àwọn ọ̀daràn yìí. One of the criminals. Ìkan nínú àwọn ọ̀daràn yìí. One of the criminals had life. And the other person may. Today you can still make a choice. Lẹ́ni náà a sì lè yan ohun tó wù. And come out of that position. Kò jáde kúrò ní ipò tó wà. Those two criminals were there. Ọ̀daràn méjì yìí wà nílẹ̀. Many of us are in the church today. Ọ̀pọ̀lọpọ̀ wa wà nínú ìjọ lónìí. Totally from the criminal state. Àádó òmìnira kúrò lọ́wọ́ ẹ̀mí ọ̀daràn. When the messenger was there, giving the message to them. Nígbà tí ẹni tó ń jíṣẹ́ ń jíṣẹ́ fún wọn. Jesus was there. His life was giving the message to those criminals. Iye ẹ̀mí iye tó ń gbénu rẹ̀ ó ń wàásù sí àwọn ọ̀daràn wọ̀nyí. They heard all he was talking of the cross. Wọ́n gbọ́ ohun gbogbo tó ń sọ lórí àgbélébùú. They were hearing the message. Wọ́n gbọ́ ọ̀rọ̀ náà. When Jesus said, forgive them, they don't know what they are. Nígbà tó sọ wípé bàbá dáríjì wọn, wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. All the seven words of the cross, the criminals had it. Gbogbo ọ̀rọ̀ méjèèjì orí igi àgbélébùú, àwọn ọ̀dọ́ wọn sọ. Lord, you are forsaken me, they had it. Bàbá yìí ṣe tó fi kọ̀ mí sílẹ̀ wọ́n gbọ́. They had all that he was talking. Wọ́n gbọ́ gbogbo ohun tó ń sọ. And yet, síbẹ̀, one of them said, ìkan nínú wọn, ó ní. But you call yourself the son of God. Mo rò pé ọmọ Ọlọ́run ló pe ara rẹ̀ ná. Why are you dying like this? Kí ló dé tí o fi ń kúrú ikú eléyìí? You know who was talking through him? The person who tempted Christ in Luke chapter 4, after fasting and prayer, entered that criminal. Òun ló wọnú ọkùnrin yìí lọ. If you are a son of God, come down. Pétò bájọ́ ọmọ Ọlọ́run. Save yourself now. And save us. Ọ̀kalẹ̀ kó o sì gbà wá, gba ara rẹ kó o gbà wá. You know, Jesus responded, he gave no answer. Ẹ mọ̀, Jésù ò dáhùn, kò fún ní ìdáhùn kí ìdáhùn. Because he was a fool. Torí aṣiwèrè ni. Some of you may go to the church. Ọ̀pọ̀lọpọ̀ wálé wá sílé ìjọsìn. You may even look at the minister of God and you feel you are better than him. Ẹ kò lè máa ọ̀pọ̀lọpọ̀ wálé wo ìránṣẹ́ Ọlọ́run pé mo sùn jẹ́mi gan lọ. You can even see the man of God passing through challenge and you feel you are over him and yet your challenges will remain. O lè rò wípé orí ìránṣẹ́ Ọlọ́run tó ń la ìpèníjà àti ìrẹ́kọjá olùgbòsùn ju ẹni kan torí pé òun jẹ́. You must see the Christ we are presenting. O ní láti rí Jésù tá à ń fi yìí. You don't see the Christ in our midst. Tó o bá rí Jésù láàrin wa. But look at the second criminal. Ẹ wo ọ̀daràn. Both of them were doomed to die. Àwọn méjèèjì láti yàn sí ikú. Were doomed for hell. A ti yàn wọ́n sí ọ̀run àpáàdì. Both of them were doomed to perish. A ti yàn wọ́n fún ìparun. And one person didn't bother. Ìkan nínú wọn ò tiẹ̀ ká. It was a child's play. Ó kàn wù ú pé erémọdé lásán ni. It's just one of those things. Ara àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí ènìyàn láyé náà ni. Can you help us? Kí o lè ràn wá lọ́wọ́. First of all, help yourself. Ṣùgbọ́n kọ́kọ́ ran ara rẹ lọ́wọ́. When you help yourself, you can help us. Tó o bá ti ran ara rẹ lọ́wọ́, a lè ràn mí lọ́wọ́. And the second man said, ẹni kejì ní ara criminal. Ọ̀daràn. Criminal. Ọ̀daràn. You know we did this. O mọ̀ pé o dá ọ̀ràn yìí ní tòótọ́ o. You know we were wrong. O mọ̀ pé a ṣìnà. A ṣàṣìṣe. But this man did no wrong. Ṣùgbọ́n ọkùnrin yìí kò ṣe ohunkóhun. This man did not commit what he was doing. Ọkùnrin yìí kò ṣe nǹkan kan. Why you talk like that? Kí ló dé tó ń sọ̀rọ̀ bí eléyìí? And he left it. Ó kọ̀ dànù ní tirẹ̀. Lord. Olúwa. You are Lord. Olúwa ni ọ́. You are Lord. Olúwa ni ọ́. You are going a place that I can't go in my condition. Ibi tó ń lọ mi ò lè débẹ̀ ní ipò tí mo wà. You are going to the place of rest. Ibi ìsinmi ni o. You are going to lie. Ibi iye ló ń lọ. I am doomed to die. Ṣùgbọ́n èmi a ti yàn mí sí ikú. A ti yàn mí sí ìparun. Can you remember me? Ṣé o lè rántí mi? Jọ̀wọ́ Olúwa. Jọ̀wọ́ ṣèrántí. Ẹ jọ̀wọ́. Jọ̀wọ́ Olúwa. Jọ̀wọ́ ṣèrántí mi. Jọ̀wọ́ Olúwa. Jọ̀wọ́ ṣèrántí mi. Ṣé a lè tẹ̀lé wọn? Don't allow me to die like this. Ràn mí lọ́wọ́ kí n má ṣe kú ní eléyìí. Don't allow me to die like this. Ràn mí lọ́wọ́ má jẹ́ kí n ṣègbè. Don't allow me to perish like this. Ràn mí lọ́wọ́ má jẹ́ kí n ṣègbè. Arise O God. Dìde Olúwa. Don't allow me to die like this. Má jẹ́ kí n kú bí eléyìí. Don't allow me to go to hell. Má jẹ́ kí n lọ sí ọ̀run. Don't allow me to perish like this. Má jẹ́ kí n ṣègbè bí eléyìí. Penetrate and step into my case O God. Yàtí ọ̀rọ̀ Olúwa. Olúwa, jọ̀wọ́ ṣèrántí mi.
Eternal God of glory this morning, as many as are looking unto you as that thief on the cross, looked unto you for salvation. He looked unto you for redemption. He cried unto you for deliverance. And you answered him. You didn't respond to a fool. You didn't respond to that fool when he was talking nonsense. But the one who was talking from the agony of his heart, you told him today, today is the end of your condemnation. Today you won't perish. Today you won't perish. You won't die like this. Today is the beginning of salvation. As many as are talking from the depth of their heart, today let their sorrow end. All that is making them to be doomed to die, let it end today. That criminal spirit that is making them to do what they don't want to do, that is pushing them to make a wrong choice, like it started Esau up and he made the wrong choice. Many as are looking unto you today, and they are making the right choice that Jesus is my Lord. Lord, today put an end to the criminal spirit in the name of Jesus. Whatever is pushing them to make wrong choices, from this day let them look unto you. Open their ears to the scriptures. Holy Ghost, take possession of their heart. From today, you begin to make the right choice. You won't go astray. You won't go astray. You won't go astray. And today, an end has come to the spirit that is leading you astray in the name of God. And all the wrongs you have made, instead of bringing sorrow to you, it will change to congratulations. In Jesus' name I pray. Amen. In Jesus' name I pray. Amen. In Jesus' name I pray. Amen. You know why it will turn to congratulations? Because it's the end of God's wrath. It's the end of God's wrath. When you are a criminal, you will perish. And we are born criminals. And the wrath of God is abiding on everybody on earth. In Ephesians chapter 2, verse 3, Ephesians chapter 2, verse 3, all of us are under the wrath of God, because there is a spirit moving us to make a wrong choice. Verse 3, Ephesians 2. Among these, we as well as you once lived and conducted ourselves in the passions of our flesh, our behavior governed by our corrupt and sensual nature. Can you see? Our behavior is governed by our corrupt nation governs us. That's why Jesus came to put forth, to the source, to put forth. And that's why I declare to you, if you embrace Jesus today, no more corruption. Amen. We are governed by our corrupt nation, our sensual nation, making us to misbehave. You are reading. Obeying the impulses of the flesh. Can you see, like Esau did, like Cain did, like all those who made impulses. We are pushed to it. How can you see it, everybody today?
when they have sexual relation with a dog, they say it is Satan. It is the corrupt nation. You know, rape is now 2 and 3 pence. I don't have time to read nonsense. One said is interested in raping old people, old women. And they have been raping so many old women. O si ti se is now capsule and he said it's Satan. O le ju ni govern you. Have you ever tell me when did Satan come to you? Igba wo la ti e foju le ju ko wa ba wa Satan. When did you see Satan? Igba o le ti le sugbe yi. It is your corrupt nation. Your impulse. Your impulse. I am dying. No, I don't want to die. I'm not interested in inheritance. No, I don't want me to die. Give me. That's impulse. Corrupt nation. And you know, like many of you say, you know, I'm human. You are forgotten as a Christian. You are not ordinary. You are a new creation, a peculiar people. Who are you? A nation among nations. You are now confessing. The trouble of this nation will not come to you. Don't allow the nation of this world to govern you. Evil nation doesn't govern you. You are far from the trouble of the nation. Because Jesus shows us out of this world and belong to him. The evil that is occurring in the world today, this pandemic, will never come to your house. It will never touch you. Let the Spirit of God govern you. Those who are governed by that impulse, they are under the wrath of God. It is God that will fight them. Do you know God who put his eyes like this and people are dying now? Under the wrath of God. Because of the corrupt nation. Some have refused to listen. God has warned them that they didn't listen. Ọ̀pọ̀lọpọ̀ ti kọ̀ láti tẹ́tí sí Ọlọ́run ti kìlọ̀ fún ọtí títí wọn gbọ́. Ọlọ́run wa kọjú sẹ́gbẹ̀. May God not put his eyes away. Ọlọ́run ò ní gbójú sẹ́gbẹ̀ lórí ọ̀rọ̀ rẹ o. That's why I'm announcing to you today. Òhun ni mo ṣe ń kéde tí mò ń sọ fún ọ báyìí. Come to the Lord Jesus Christ. Tọ Jesu wa. Embrace him. Hold to him. The only solution in the present situation is to hold on to Jesus. Ọ̀nà àbáyọ kan tá a rí lọ́wọ́lọ́wọ́ báyìí ni ká rọ̀ mọ́ Jesu. You will be saved today. Eternally. The calling they gave us, we are not called unto wrath. And the wrath of God will never come upon you. Because everybody, either you like it or not, when you come from your mother's womb because of that impulse, there is a cup in your hand. And that cup is the cup of wrath. Cup of agony. God said, give it to every nation. Give it to every nation. Let them drink it. Jerusalem number one. Jerusalem, all other nations, when you are coming up, there is that cup of agony. And that's why you see yourself so many difficulties you cannot explain. Because there is a cup in your hand. And that cup is full of the wrath of God. And you drink it every time. And you make wrong choices every time. Every time you make a wrong choice, you have drank a little. You just behave as an animal. You just see yourself behaving as a criminal. Like a madman. And immediately you finish it, the madness goes away from your eyes. Oh, that story is not because you are repenting.
Not that you are repenting. Kì í ṣe pé ó kúrò níbi wà dà náà. Until you come to Christ. Ṣùgbọ́n àfi tó bá wá sọ́dọ̀ jẹ́. Enough of this nation. Pé ìlú ẹ̀dá yìí ó tó gẹ́. Enough of this import. Ó tó gẹ́ fún ìlú èrò. Enough of this import. Ó tó gẹ́ fún ìlú èrò. And Jesus saved me. Olúwa gbà mí. Jesus deliver me. Jésù gbà mí. And God will take that call from your hand. Ọlọ́run á wá gba agolo lọ́wọ́ rẹ. Those of you that are calling on him today. Ẹ̀yin tẹ́ ń ké pé bẹ́ẹ̀ lónìí. He said, I will take the right from the cup of my rock. Ó ní màá gba agolo ìbínú náà kúrò lọ́wọ́ yín. Now, chapter 51, you will see there. I will take the cup of my anger. I will take the cup of my anger from you. Pé màá gba agolo ìbínú mi kúrò lọ́wọ́ yín. To you believers, you won't drink it again. Sí ẹ̀yin onígbàgbọ́, ẹ ní mu ìbínú Ọlọ́run. You won't drink it again. Ẹ̀nímú nínú agbo ìlú mọ́. Won't drink it again. Ẹ̀nímú mọ́. Because we won't drink it again, the wrath of God will never come upon you. Torí pé ẹ̀nímú mọ́ ìbílẹ̀ Ọlọ́run òde ọ̀kalẹ̀ lẹ́yìn mọ́. Yálà ní bí àbíní ayérayé. Either here or in eternity. Yálà ní bí àbíní ayérayé. Bí jìbá ń jà ayé. Èmi ẹ̀rù là ó dájú. Bára bá ń rìn ayé. Ara ò ní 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 mo mọ̀ yẹn. Níwájú Olúwa, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ire. Ibi olúbalè ara mi yóò. Is that rock that Jesus took on the cross? Ìbínú yìí ni Jesus gbé ìbínú yìí lọ́wọ́ ilé ìbúrú agbé agbó ìbínú lọ́wọ́. I announce to you, tell God, I don't want to drink of your wrath any longer. Sọ fún Ọlọ́run, sọ fún ààrẹ pé mo fẹ́ mọ inú agbó ìbínú rẹ mọ́, ó tó gẹ́. As you are hearing me for the first time today, tó o bá ń gbọ́ mi fún ìgbà tó lò ní. And that cup of agony will be removed from you. Ago ìbínú yìí àwa gbé kúrò lọ́dọ̀. You won't live the rest of your life in agony. O ní gbé ìgbé ayé rẹ tó kù nínú ìbánú ìtàní kékeré mọ́. Agbà ọ pátápátá lónìí. Tí ẹ̀yin onígbàgbọ́. Say God, I'm not drinking your rot again. Pé Olúwa mi ò mú ago ìbínú rẹ mọ́. I am not appointed unto rot. Àyàn mi sí ìbínú. I am not appointed unto rot. Sọ bẹ́ẹ̀ fúnra rẹ pé àyàn mi sí ìbínú. I'm free from the rot of God. Mo dòmìnira kúrò nínú ìbínú Ọlọ́run. God, deliver me from your rot. Olúwa gbà mí kúrò nínú ìbínú rẹ. I hold on to you today. Mo rọ̀ mọ́ lónìí. Deliver me from your rot. Gbà mí lọ́wọ́ ìbínú rẹ. Thank you, Father, because you paid the price. Oṣé o bàbá pé o ti san gbèsè rẹ. O ti san gbèsè. You paid the price. O san gbèsè náà. You will never see shame again. Àníri ìtìjúmọ́ lórúkọ Jésù. Because all our shame, all our agony, met on you. Orúkọ wa gbogbo rẹ̀ ló pàdé lórí rẹ̀. You took it all away. O sì rú gbogbo rẹ̀ lọ. Because you took it all away. Torí pé òru lọ. You will never regret. Àní kábàámọ̀ lórúkọ Jésù. You will never regret. Àní kábàámọ̀. What is a regret today will turn to congratulation. Ohun tó dàbí àbámọ̀ lónìí. In Jesus name we pray. Amen. Orúkọ Jésù. Let me quickly end the lecture by saying. Ẹ jẹ́ kí n ṣe àkójọpọ̀ ẹ̀kọ́ yìí. Your parents, you or any other person related to you. Bóyá àwọn òbí rẹ àbí ìwọ. Who had made wrong choices. Àbí àwọn tó sún mọ́ ọ tán ti fi yàn. Has made God to curse the world. Tó wá fa ìpè Ọlọ́run bí ẹ̀gbọ́n Ọlọ́run. And evil has been prevailing over everybody. Tí ìbí sì wá ń jẹ gàba lórí ènìyàn. Jesus announced. Jésù wá kéde. Underline. Jesus announced. Jésù kéde rẹ̀. In John chapter 12. Johannu orí kejìlá. Verse 31. Ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. He announced. Ó kéde rẹ̀. He announced. Johannu orí kejìlá ẹsẹ̀ ìkọkànlé. No, we may behave of courses. This. Lọ́gbọ̀n. Let me explain before I get into reading the Bible. I don't want to be too much in a hurry. That are spared moving us to misbehave. You see us doing certain things. You don't know why you do it. Àwọn òǹkà wọn bí ìsàsí. Àkọ̀ṣá rí pé ó ń tì wá. Àkọ̀ máa ṣì wà wùṣá. For instance. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ. When the family of Joab was cursed. Nígbà tá a gẹ́gun lé ìdílé Joab. The child that grew up in his family. Ọmọ tó ta. And just saw himself become leprous. Was this his own making? Ọmọ tá a bá bí nínú ìdílé yẹn tó wá dẹ́tẹ̀. Ṣé òun ló fà á? Or somebody from that family begging for bread. Àbí kí ọmọ kan nínú ìdílé yẹn kó wá máa tọrọ oúnjẹ jẹ ṣé òun ló fà á? Ìkùnbí ṣébọ́nì lé bọ́nì ìkùnbí bí a graduate and be begging. Ó lè jẹ́ ẹni tó ti kàwé gboyè kó sì máa tọrọ jẹ. From the family of Joab. Nínú ìdílé Joab. If all the children born to the family of Reuben dey struggle, they can read, they can try, when it is a little bit for them to excel, they will come down. Bóyá nínú ìdílé Reuben ni. Bóyá a rí ẹni tó ti ń tiraka tó tiraka tọwọ́ rẹ̀ wá fẹ́ tẹ̀ ẹ́ tó sì wá lẹ̀ bẹ́ẹ̀ ṣé òun ló fà á. So there are certain things overruling your life. Àwọn nǹkan kan wà tó ń jẹ gàba lórí ayé wa. That will be as a cause of your family. Tó sì jẹ́ pé àfọwọ́fà àwọn òbí wa ni. Will be
as a result of your own making. O si le je ti afowofa wa. Be as a result of what has happened to the whole world. O le je afowofa ti agbogbo aye gan. Announced. Jesus kede re. Now the judgment of the world. Pe nisisiyin ni idajo aye yi. Making the world to wumble. Now is the end. Òpin dé bá gbogbo ohun tó mú wàhálà bá ayé. Now I will drive away the prince of this world. Màá lé ọmọ adé aládé ayé yìí. The prince of this world is cast out. A ti lé ọmọ adé aládé ayé yìí. I'm removing his hand from people. Mo sì ti yọwọ́ rẹ̀ kúrò nínú ọ̀rọ̀ ènìyàn. I, when I'm lifted up, I will draw people to my. Nígbà tí a bá gbé mi sókè, mo fa ènìyàn sọ́dọ̀ mi. Màá fa ènìyàn sí ọ̀dọ̀ mi. I will lay my hand on them and bring them up. Màá gbọ́ wọlé wọn, màá fà wọ́n sí ọ̀dọ̀ mi. Jesus will lift you up. Lónìí, Jésù àá fà ó sókè. That's why the Bible is so clear. That is why he came. He entered into our darkness. Ṣé ó wá wọ inú òkùnkùn wa? Have you listened to me? Ṣé ẹ ń gbọ́ mi? It was a dark day. Ọgbẹ́ òkùnkùn ni. Jesus demonstrated. Like I normally say in my language of the Bible, the language of the Bible that has made my own language, the end of the hour of the power of darkness. Underline, the end of the hour of the power of darkness. Just 3 hours. Spend what you want to do with me. Ẹ ṣe gbogbo ohun tí ẹ fẹ́ ṣe pẹ̀lú. Do what you want to do with me. Ẹ ṣa gbogbo ipa yín báyìí o. And darkness came 12 to 3. Òkùnkùn sì bolẹ̀ láàrin wákàtí kejìlá láàrin wákàtí kẹfà sí kejìlá sí kẹsàn-án. Aago méjìlá ọ̀sán. From 12. Títí da aago mẹ́ta ọ̀sán. So 3. Ọ̀sán dòru. There was darkness. And demons came. And the demons. Do your work. Do your work. You won't go beyond this place. Anybody who hold on to me today, I will draw you out of the power of darkness. The forces of darkness will never dominate you again. For as many of you are wallowing on situations you cannot control, any of you that is in a difficulty you cannot control, Jesus, mo nawọ mi si ọ o. I spread my hand to you. Mo nawọ mi si ọ. I'm holding to your name. Mo rọ mọ orúkọ rẹ. I'm holding to your blood. Mo rọ mọ ẹjẹ rẹ. In the name of Jesus. Mi orúkọ Jesus. Deliver me today. Fi mi sílẹ̀. Bring me out. Famiyo. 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 I can't help myself. Bring me out. In the name of Jesus. Bring me out, O God. Famiyo. I'm declaring, Father, in the name of Jesus. Mo pàṣẹ bàbá ní orúkọ Jésù. All spare. Gbogbo ìṣàlàyé that is working on any of them. Tó ń ṣiṣẹ́ lòdì sí ẹnikẹ́ni. Jesus said all that was against us. Jésù ní ohun gbogbo tó lòdì sí wa. We raised them. Àpamọ́ra. Took them out of the way. Amúwọn kúrò lójú ọ̀nà. And they were nailed to the cross. Akàn wọn máa dé. All that is working against any of you today. Gbogbo ohun tó ń ṣe lòdì sí ẹnikẹ́ni nínú wa láàrọ̀ yìí. That has come from your family background. Bóyá láti inú ẹ̀dá. That has come from any source you cannot put. Àbí orísun kórìsun tá a ti lẹ̀ mọ̀. Jesus bought it all. Jésù wúru gbogbo rẹ̀. You are made a curse. A ti fi ọ́ṣì ẹ̀gbọ́n. This morning, I declare you free from all curses. Mo sọ ọ́ dòmìnira kúrò nínú gbogbo ẹ̀. In the name of Jesus. Any spare. Gbogbo ìṣàtìkí. Family background. Yálà ní ìdílé. Native background. Whatever it is, parental background, I come against it this month because Jesus bought it all. You are free. Amen. You are free. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. You promise to draw men up to yourself. And you did it.
o ti ti se. By delivering us from the power of darkness. Nípa gbígbà wá kúrò lọ́wọ́ agbára òkú. And translating us into the kingdom of your dear son. O ti wà nípò sí ìjọba àti ọmọ rẹ. Our status in the work of redemption. O yí ipò wá padà. This morning your status is changed for good. Amen. Kírere láàárọ̀ yìí. Your status is changed for good. Amen. You will never crumble. Amen. You will never fall. Amen. You will never beg. Amen. You will never beg. Amen. You are free from disease. Amen. You will begin to excel. Amen. Your status is safe. Amen. Your status is safe. Amen. You decided to do it, oh God. Ìwọ jẹ́ ìwọ Ọlọ́run ló pinnu láti ṣe bẹ́ẹ̀. O ní ẹni tí ó ti gbà wá. He that has delivered us. Wọ́n ṣe pé òṣèṣẹ̀ ṣe bàbá. Not to be lọ́wọ́ agbára òkú. You deliver us from the power of God. O gbé ìjókòó wa lọ síbi tí ọwọ́ ọ̀tá ò lè dé. Our sin. Láti òní. Away from where Satan can reach. Gbogbo àwọn tó gbọ́ mi láàárọ̀ yìí. Enter. Your status is changed. Amen. Rise up to your position in Christ. Amen. Rise up to your position in Christ. Amen. Begin to dominate your presence. Amen. You rule over the forces of darkness. Amen. You rule over the flesh. Amen. You rule over demons. Amen. You are no longer a child of perdition. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. And I'm talking to you, demon forces. Mo sì ń bá ẹ̀yìn agbára òkùnkù. You are giving just 3 hours. Wákàtí mẹ́ta péré la fún yín. Do you remember that? Ṣé ẹ rántí rẹ̀? Do you know that I'm talking to you? Ṣé ẹ mọ eléyìí? Jesus said, do what you are can do for these 3 hours. Jésù ti ní kẹ́ lo gbogbo ipá inú wákàtí mẹ́ta. Ẹ sì wà níbẹ̀ nígbà náà. The princes of darkness were there. Ẹ̀yin ọmọ aláṣẹ agbára ibi òkùnkù. Lucifer, you were there. Èṣù wo wà níbẹ̀. All of you gathered together. Gbogbo yín lẹ kóra jọ bọ̀. And Jesus was shouting to God. Jésù tígbe sí Ọlọ́run. God forsook him. Ó sì kọ́ sílẹ̀ nígbà náà. And he say, whosoever believeth in me is free from damnation. Ẹnikẹ́ni tó bá ti gbà mí gbọ́. Because God forsook him. Torí pé Jésù. Those who believe on him today, you are no longer forsaken. Mo torí pé o gbà gbọ́ lónìí. You will never be forsaken. Amen. Today you will call and God will answer. Lónìí ọ̀la pépé bàbá. Those of you call on God today, God will answer you. Ọlọ́run adá yín lóhùn. The short prayer you offer will be answered. Àdúrà tó o ti gbà níwọ̀nba yẹn. The days are gone when your prayers will not be answered. Ọjọ́ tí àdúrà ò kì í gbà ti kọjá lọ. And I'm removing the hand of the forces of darkness from you. Ó sì ti yọwọ́ agbára òkùnkùn. The hour of darkness is gone. Wákàtí agbára òkùnkùn ti kọjá. In the name of Jesus. Ní orúkọ Jésù. The hour of darkness is gone. Wákàtí agbára òkùnkùn ti kọjá. The hour of darkness is gone. Wákàtí agbára òkùnkùn kọjá. Demons will never dominate you. They will never rule you. Amen. They will never rule you. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. God has gone to the source. Ọlọ́run Jésù ti lọ sí orísun. Salt has come into our life. Iyọ̀ ti wọnú ayé wa. Salt has come into our life. Iyọ̀ ti wọnú ayé. No more corruption. Kò sí ìdìbàjẹ́ mọ́. Ẹni tí ò jẹ́ kí Jésù kò rí ìdìbàjẹ́. He that never allowed Jesus to see corruption. Ẹni rí ìdìbàjẹ́. Amen. He never see corruption. Ẹni rí ìdìbàjẹ́. Amen. Lónìí gba òmìnira. Amen. O ní wọnú ìparun mọ́. Amen. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. God, I bless you this morning. Jẹ́ ká yin Ọlọ́run pé o ṣe láàárọ̀. Yes, I won't complain because you know what I'm going through. Mi ò ní ṣàwọn ọmọ orí ọmọ fún mi. You know what I'm passing through, I'm gone to the source. O sì ti lọ sí orísun rẹ̀. I'm gone to the source. O ti lọ sí orísun wàhálà. I'm free from rot. O ti yọ mí kúrò ní ìbínú. I'm free totally ìbínú. Mo ti dòmìnira lọ́wọ́ ìbínú. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ gẹ́gẹ́ bí ẹni tó gba òmìnir tó tún gba òmìnira rẹ̀ padà. Bí ẹni tó tún gba ìṣẹ́gun. Ẹ jẹ́ ká fi ayọ̀ wá hàn fún. Ká gba ojú wa kúrò nínú ìfajúro. Ẹ jẹ́ kí ayọ̀ ooru jáde nínú ọkàn wa. Àwọn iṣẹ́ tí Kristi ti ṣe fún wa ẹgẹ́ mẹ́sẹ̀ ń bá wa sọ yẹ. Ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa kó rọ̀ mọ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa Ọlọ́run o ṣe o. Olúwa Ọlọ́run o ṣe o. Mi ò ní láti bẹ̀rù mọ́. Mi ò ní láti kùn mọ́. Mi ò ní láti ṣe àròyé mọ́. Ṣùgbọ́n ní màmá dúpẹ́ ní ti ojú Olúwa ṣe. Olúwa Ọlọ́run o ṣe o. Olúwa Ọlọ́run o ṣe o. Olúwa Ọlọ́run o ṣe o. Jésù Kristì, Olúwa wa. Amen.
Amen. Amen. Amen. Ati ọwọ́ wa sápò àkókò ọrẹ fún àwọn ọmọ ọlọ́run àwọn tó ti fi ayé wọn ló ti ṣe lọ́wọ́ ló ti ṣe èrè bọ́ mi wọ́n ti bá a ti ń gbọ́ orin yẹn jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tó. Yeah.
Lord, we thank you. Before we come, our head bowed down in ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè lódò olúwa kodò tí a rí ìdáhùn yìí kí olúwa báwo ni eléyìí olúwa báwo ni eléyìí ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ní ọlọ́run torí wípé as you are hearing us, àwọn tó bá jẹ́ pé ní ní ìgbà àkọ́kọ́ ìgbà àkọ́kọ́ wa tá a máa wá sínú ilé ìjọsìn yìí ẹjọ́ má jẹ́ ká kán jù lọ ẹjẹ́ ká pàdé ní abẹ́ iṣẹ́ tó wà wájú rẹ̀ ẹ̀yin àmì ẹ̀fọ́ ẹ̀jẹ̀ bá wa ràn wọ́n lọ́wọ́ tó bá jẹ́ pé ní ní ìgbà àkọ́kọ́ yín àwọn ìránṣẹ́ ọlọ́run fẹ́ rí yín lábẹ́ iṣẹ́ tó wà wájú rẹ̀ àwọn group by group ẹ má jẹ́ ká gbàgbé pásítọ̀ ká máa pàdé àwọn olórí ìsọ̀rí fẹ́ rí àwọn gbogbo ká tó máa pàdé ẹ̀yìn ìpín kejì ló máa bá wa tọ́jú ilé ọlọ́run ní ọ̀sẹ̀ yìí ẹ̀yìn ló máa lo inú gbọ̀ngàn ẹ ké àwọn tó bá fẹ́ tó fẹ́ ṣe ìrìbọn mi. No, you want to do baptism. Ẹ̀jọ̀ ẹ̀yìn náà jẹ́ ká pàdé ní abẹ́ iṣẹ́ ìdìbò yẹn. You should let me under that shed. O ti fàyè ẹ̀ lé Kristi lọ́wọ́. If you have already given your life to Christ and you want to baptize. Ẹ pàdé wa ní abẹ́ iṣẹ́ ìdìbò wa wájú rẹ̀. Meet us under that shed. Ọlọ́run á bùkún wa lórí ìfẹ́ Jésù. Ẹ wá jẹ́ ká dìde. Let us rise on our feet. We want to share the grace. Ṣùgbọ́n ká tó sórí ọ̀fẹ́. Before we share that grace. Ẹ jẹ́ ká àwọn ìránṣẹ́ Ọlọ́run ti bùkún wa. The man of God has blessed us already. Ẹ jẹ́ ká wà náà gbàdúrà fún wa. We want to pray for them. Wà wà lánàá wà gbàdúrà. Now open your mouth and pray that God. Kọlọ́run kó bá wa bùkún wọn lọ́pọ̀lọpọ̀. That God should bless them. Ó yẹ jẹ́ ká lànà ká gbàdúrà bẹ́ẹ̀. Ìbùkún láti òkè wa. The blessing from above. Kí Ọlọ́run kó bùkún wọn. That God should bless them. Nínú ẹ̀mí. In spiritual. In his ministry, in the flesh, nínú ọgbọ́n gbogbo nínú ìmọ̀ gbogbo nípa ọlọ́run kó bá wa bùkún wọn bó o ti ń gbá yẹn náà ló ń padà sọ́dọ̀ ìwọ náà àwa náà ló máa jẹ́ olúwa wa ṣe bẹ́ẹ̀.